Thompson ọmọ Akínbọ́lájí, Thompson ọmọ Akínbọ́lájí, ó kú oríire ọjọ́ ìbí ẹ, congratulations ẹ̀mí ẹ á ṣe púpọ̀. Thompson ọmọ Akínbọ́lájí, happy birthday sir. Thompson ọmọ Akínbọ́lájí, ó kú oríire ọjọ́ ìbí ẹ, congratulations ẹ̀mí ẹ á ṣe púpọ̀. Happy birthday aláṣẹ FC Bar Schools, FC Bar Event and Industries, ìdìmú àgbẹ̀dẹ lóńdó ẹ̀kí nílé, olówó orí ọkọ̀ Adéníkẹ́, ọmọ odò ṣídà nílùú Oǹdó, Oǹdó ẹ̀kí mògùn o, bàbá tètè mi ara ire, mo bá ẹ dúpẹ́ mo tún bá ẹ yọ̀, lọ́dún tó ń bọ̀ a ò ní fi ẹ ṣàwátì, tọmọtọmọ tẹbí tará. Thompson ọmọ Akínbọ́lájí, happy birthday aláṣẹ FC Bar, ọmọ Akínbọ́lájí, alága ìdúró tó mòye ọjọ́ ìbí ẹ, congratulations ẹ̀mí ẹ á ṣe púpọ̀. Mújójó mújójó mújó kò kọrin ọpẹ́, mújó kò kọrin ọpẹ́, aláṣẹ FC Bar World mújó kò kọrin ọpẹ́ sólúwa, mújó kò kọrin ọpẹ́. Bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó yí kó gbé Jésù ga dáadáa o, mújó kò kọrin ọpẹ́. Ìwọ ọlọ́lọ́pẹ́ o, ọlọ́lá aláyọ̀ tó ń sọ, mújó kò kọrin ọpẹ́. Ìgbà yíyá sún ẹ ò sówó sọmọ àlàáfíà o,